ẹni Olúwa bá pamọ́ kó máa yọ̀ kó máa dúpẹ́. Tajudeen Ayanda ọmọ Kọ́láwọlé mo bá ọ yọ̀, mo bá ọ yọ̀, mo bá ọ kọrin ìdúpẹ́ fọ́lọ́run ọba tó dá ọ. èèyàn tó bá rọ́jọ́ ìbí ẹ̀ láyé orin ọpẹ́ ló yẹ kó kọ fÓlúwa. Èdùmàrè ló dá ọ sí dòní, mo bá ọ dúpẹ́, mo bá ọ yọ̀ púpọ̀. olówó orí ọkọ Ìyábọ̀dé Veronica ọmọ wọn nílé asọ́lọ̀ lẹ́kàn méje ni mo wí ooo. Ìyábọ̀dé ọmọ sọ́lẹ̀ oyè ọmọ afigbáyanwó ọmọ òmùmúlẹ́lẹ́ ọmọ sọ́ọ̀ni ọ̀kẹ́ sí ọmọ olódòdó àfilẹ̀kẹ́táyò lápá apọ́nbẹ́pọ̀ rẹ ẹlẹ́yinjú ẹgẹ́ ojúgúnrégé ojúre pépépépépépé pupa yẹmí ẹ̀rín òjọ́ kan ó nà onímú oge ẹlẹ́sẹ̀ oge alára oge gbogbo ara oge ní mi ní jọ́jọ́ mi ní jọ́jọ́ mi ní. Tajudeen Ayanda ọmọ Kọ́láwọlé bàbá Olúwa ní sọ́ọ̀lá ni mo wí o, bàbá Aishat ni mo wí o, bàbá Mariam máa dá gọ̀jọ̀gọ̀jọ̀. Èdùmàrè ló pa ọmọ tí dọjọ́ òní adúmáradán dúdú yẹmí ẹlẹ́yinjú ẹgẹ́. ẹni tó dáa àgùntàn sọ́lọ̀ ni mo ń wí oníwà tútù bí àdàbà. Tajudeen Ayanda mo bá ọ dúpẹ́, mo bá ọ kọrin ayọ̀ tó pọ̀. àṣeyí sáàmù ọdún ayọ̀ lọ́ọ́ máa ṣe lágbára lọ́wọ́ Olúwa. ọdún owó, ọdún ọmọ, ọdún àìkú tí ṣe baálé ọ̀rọ̀. ó ti jáwé pẹ́pẹ́ lónìí, ó ti ṣẹlẹ̀ kó tẹ́lẹ̀ yìí pẹ́pẹ́pẹ́. ọ̀wà pẹ́ láyé láṣẹ Elédùmarè ọba. ojú rẹ̀ ò ní fọ́, etí rẹ̀ ò ní di, ò ní yarọ, ò ní yawèrè. pẹ́pẹ́pẹ́ lòún sọ̀rọ̀ o, àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà. òjòjò ní sọ́kó máa ń nájà kókó lára tá a lé. ojú rẹ̀ ò ní fọ́. mo bá ọ dúpẹ́, mo bá ọ yọ̀ púpọ̀. ire owó, ire ọlá kó máa wá fún ọ. wàá gbọ́ bí olúyáyà túyà, wàá gbọ́ bí olúyáyà túyà. ogbó rẹ̀ ò ní ráre, wàá pẹ́ kánni kése. wàá gbọ́ kàngẹ́kàngẹ́ bí àgbà alábàáhùn. ò ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ, wàá jẹun ọmọ pẹ̀lú rọrùn. ojú rẹ̀ ò ní fọ́ o. ikú kì í pòfo, àìsàn kì í ṣe lẹ́lẹ̀ láéláé. ikú òjijì ò ní pa ọ́, o sì ní rẹ́wọ̀n he lágbára lọ́wọ́ Olúwa. ìsì àwọn ọmọ rẹ̀ aṣojú rẹ̀ kọ̀tán bí mo fẹ́ kọ́ ọmọ yọ̀ lókù. sẹ́wẹ́lẹ́ sẹ́kẹ́lẹ́ sẹ́kẹ́lẹ́ sẹ́wẹ́lẹ́ ẹlẹ́yinjú ẹgẹ́ mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Olúwa, mo bá ọ yọ̀ púpọ̀. ọmọ Oke-Onigbin níjọba ìbílẹ̀ Ìsìn ni mo wí hun. Ayanda Tajudeen ni mo wí o, ọmọ Oke-Onigbin lẹ́dùn ẹ̀kúnrẹ́rẹ́ ìgbín ó ń bẹ nílé baba tó bí ọlọ́mọ. tukutuku ṣe wé gẹ̀rúgẹ̀rú, àpọ̀jù oògùn sí mọ́ dùgàdùgà, àpọ̀jù oògùn á fi mọ́ dùgbẹ̀dùgbẹ̀. Tajudeen o ọmọ Kọ́lá Balógun Ìgẹ̀sì Oke-Onigbin lẹ́dùn ọmọ rẹ̀ yọ̀bá lò, ọmọ adé ọba kún èsìkí, ọmọ Ìgẹ̀sì àjèjì, ọmọ odò ọ̀rọ̀, ọmọ Onígbin lẹ́dùn, ọmọ erin. ìwọ tó sọdún yìí wàá ṣe tẹ̀mí lágbára lọ́wọ́ Olúwa. ọmọ Kọ́láwọlé Ayanda ni mo wí hun. èmi Oba Akewi mo ní òdòdó ayọ̀ rẹ ò ní rẹ̀ dànù.